أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الكريم إيهني على إيه لوري تيا تيا تفرع الله تيسي قصيدة الكوبا في مدح صاحب الكوبا إيه تيا فتقوتنا في سيد بيناني بركاته صلى الله عليه وسلم lára àlùbáríkà tó ń bẹ lára nẹ́bùwà muhammadu kò sẹ́yìn tó lè kàpé tán àfáwà mú díẹ̀ wà nú ẹ̀ fọ́bẹ̀rẹ̀ oníwọ̀n pé muhammadu khairu man qada al-wara wa dhara wa dhara al-wilaya ti fi awuladi inú jaba muhammadu anẹ́bùwà muhammadu khairu man qada al-wara oníyẹ tó lóore jù man qada al-wara nínú àdárí nínú àwọn tó darí gbogbo ẹ̀dá pátápátá tẹ́yẹ́yẹ́ àníbilẹ̀ tó lórí jùnú wa wádàrọ́ bá dẹ̀rọ ìwìlẹ̀ ayá ti wádàrọ́ àníbiwá lọ gbẹ̀ bá dẹ̀rọ ìwìlẹ̀ ayá ti irúgbìn ìjẹ́wòlì tí àwòládì inú jaba sí ara àrọmọdọ́mọ rẹ̀ ánújàba àwọn tó jẹ́ diire nú wa tó túnmọ̀ sí pé kò lè sí nábí yùmọ̀ àdébí wá fi wà ní ìrọ́pò ó fi wà ní ìrólé ajálù máa ń wá ti alẹ́ àrùn dọ́ọ̀bì àkùnmọ́ sí yìí mínálà àná miwà àrílà màbí haru tábà anẹ́bíwà muhammadu ajálù àdébí lẹ́ tó káńkà jù lọ nínú man wá ti alẹ́ àrùtọ́ nínú àwọn tó ń tẹ ilẹ̀ nínú àwọn tó tẹ ilẹ̀ bí àfihàn sí yìí pẹ̀lú pátákóṣe wọn àlẹ́bìlẹ́ tó dáa jù àlẹ́bìlẹ́ tó káńkà jù mínà àdáàmì ní gbogbo ẹ̀dá tó yányá wà áàlá àmà ń bí ha rútàbá àlẹ́bìsílẹ́ tó dáa jù ní ipò nínú gbogbo ẹ̀dá tó yányá nùrùn mínà àrọ̀bí àrùbá yìí ló ti hìrọ̀ wù fàtọ́lá wàhùn mi tẹ̀fìdì nìyí láàrọ̀bá nùrùn ìmọ̀lẹ̀ kan ní ànábìwà muhammadu ń ṣe ó fi hìrọ̀ wú ìmọ̀lẹ̀ náà wọ́n mú jáde mínàlẹ̀ àrọ̀bí àrùbáyì nínú ìran èdè ìyàn ìlú ìran lárúbáwá ni wọ́n ti mú ìmọ̀lẹ̀ náà jáde alẹ́ àrùbáyì àwọn aláwọ̀ tó ṣe pé wọ́n má kò sí dàrúdàpọ̀ nú wọn gbogbo wọn pátá ìran lárúbáwá ni wọ́n ń ṣe kọ́lé fàtọ́lá wàhùn mi ń tọ̀fìdì ní ìlàrọ̀bá kọ̀lé fàtọ́lá wàhùn ọlọ́run bá a lékẹ́ ọ láti gbé ọlá fún àrọ̀bá àwọn ìran lárúbáwá mìtẹ̀fìdìlì yìí látara ìgbé ọlá tọ́lọ ń gbé fún ànábíwá muhammadu fani aláha bẹ́yì dáadáa ṣúrí fi ń wà má dáa lára iná sojú fi wà mí súnmù rẹ̀ nìkan láti tó bá fani aláha bẹ́yì dáadáa ṣúrí fi ọwọ́ ànábíwá muhammadu ó gbàrà wá tẹ bẹ́yì dáadáa ṣúrí fi ilé abì yẹn tí ń se káàbà lẹ́yìn ìgbà tó ti wọ̀ lọ́dọ̀ àwọn ìṣẹ́gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọwọ́ ànábì wá tẹ̀ wá máa dálà á mìíràn ṣubú fi kọ́wọ́ ànábì tó wá tẹ̀ ànábì wá lọ́wọ́ ànábì ṣe ìrànlọ́wọ́ mìíràn ṣubú fi pẹ̀lú ìdá ni ànábì fi jagun tó fi ṣẹ́gun pàmí súnmúrí kọ́nà ti dùbà àti ń di ọkọ̀ èyí tó ti pupa fẹ́sífẹ́sí níbi ẹ̀jẹ̀ òye wà mí súnmúrí àti níbi ìpupa fẹ́sífẹ́sí kọ̀nẹ́ẹ̀sì tó bá ẹnu dà ẹnu ọkọ̀ tàwárọ̀ sàtọ́bí tí jáà náà lè fàkọ́ níbi àtọ́ wà láti rásù àdínà nàbí àdúbà àtọ́bí ègbè tàwárọ̀ sàtọ́bí ègbè náà wà padà jẹ́ ó jogun lẹ́yìn ìgbà tá ànábìwà muhammadu tó tọwọ́ ẹ ti tẹ ilé náà egbé padà wá jogun ti ìjà ànábìwà kọ́rí adé ìyára bìyí pẹ̀lú àbáríkà ànábìwà muhammadu wà tó wà láti rásù àdínà náà bìyí àdábá rásù àdínà wà tó wà láti rásù àdínà náà ìran àdínà ni ìran wọn wọ́tọ́ wàlá ó wà pàdé tí a ń dá ọkọ̀ wọn àfíbá ní ti àdùn bìyí látara àlùbáríkà ànábìwà muhammadu ẹ̀rí tàwọn ọ̀sán tó bí ti jẹ́rìí fọ́fọ́rí kì náà yà pé lẹ́yìn ìgbà tí ànábì gbà kà á bàtà
egbin ti a pe egbin alaba mo fi we in to ba re wa pupo so so mo gini ka ba wa di to re wa le ngba to wa nabi de ka ba na to man da yuzamiluhu aw man yudafiru aw man yalufu ala al bahr al muhit yuba man da yuzamiluhu ta loluwa re ti o ba nabi fi gagaga ni bi oruko re tin se muzamilu awon ma yuda fiuhu abita le to le ba nabi fi gagaga ni bi oruko re tin se muda fiu subu we a bi ri awon ma yalufu ala al bahr al muhit uba uba nbe yen won ti te tarhimu ba ni uba bu gangan ni nita le pe uba bu ko si tan pe ju ni lo igbi odo awon afari awon ma yalufu ala al bahr al muhit uba abita le to le ko to le sakojo uba bu igbi odo ta le to le kujo le ti ba so ti ba sa ni muhammadu ta tun ru e fadwani mutahhirun tuhirat baytu mutahhirun tuhiral baytu latiku bihi kufri akthar man salla bihi junuba mutahhirun annabi wa muhammad en to mani la to ro won ba ni ki ola tu hiro le be tu la ti ku bi won wa ma ile kaaba won ma kaaba na won ma bi yi pelu ara na pelu mi ma ara annabi wa muhammad ona fi ma min kufuni won ma ko nbi isebo won ma ko nbi isi osa junuba akthar man salla bihi púpọ̀ nù àwọn tó wá ń kínú nílé náà júnubá ń bì yí wọ́n pàdà wá di tí wọ́n jìnà sí ẹbọ náà lẹ́gbà tí wọ́n máa tán òṣòlù ẹ̀ tó tún lé sí fún òun fẹ́ sí kí òun fẹ́ jọ́sì fún òṣàkámá wazú yìnà ti mákà tún lè tọ́ ìfì ìhìnà bì yí pàdó fáfà tọ́ ìbà tún nínú ìbà tí ń kárúbá wọ́n zú yìí náà ti mọ́kà tún wọ́n wá kó ẹ̀sùn bá mọ́kà wọ́n kó ẹ̀sùn bá lítọ́ ìfìhìnà fún àwọn tó fẹ́ se tàwá fún lọ́ọ̀bẹ̀ lítọ́ ìfìhìnà bí i fún àwọn tó fẹ́ se ìrìn àjò lọ sí ilé náà wọ́n tó fífà tọ́ ìbà tún ní ìgbà tí ń dárúbá wọ́n tó fífà tọ́ ìbà tún tọ́ ìbà ààyè tọ́ ìbà tí se madina òun náà wọ́n kún wọ́n mú kún fọ́fọ́ wọ́n tó fìfà tí wọ́n pọ̀ sọ́bù náà mí tíbà tí láti bí àwọn òdòdó orísìírísìí òdòdó òun náà fi pọ̀ sọ́bà tọ́ ìgbà náà kárùbá ayé náà wà lẹ́gẹ́ bí òkè àìjúlẹ̀ ní ìsìn tẹ́bá débẹ̀ wà náà ha ti láàdà wà ní rúnzá wà bídò ha sọ́ wàtà ní ibi tó wà tọ́ kùrùtù wà ń dáhàbá a ní aláàjà lẹ́yìn ìgbà tí wọ́n pọ̀ sọ́bà ilé ẹ̀ mọ́kà tí wọ́n kọ́ sọ́bá madina náà aláàjà òsà aláàtà wálé òzá àti òzá òzá wà á àbújọ ha àti gbogbo àwọn tí wọ́n ń jọ́sì fún náà hát wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe wọ́n bẹ̀rẹ̀ sí ní wa omijé wọ́n bẹ̀rẹ̀ sí ní wa mu wàsọ́ òbáta ní jìbìtù wà tọ́ ògùtù wà ń tọ́ ṣábà àlìjìbìtù àwọn agbégbá wọn wọ́n tọ́ ògùtù àtàwọn òsà wọn yòókù míì wàsọ́ òbáta àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lẹ́yìn tó ṣe kí ni intihab lẹ́yìn tó ń kígbe tó ń bú ẹkún ipa ibo làwọn fẹ́ gbígbà ibo làwọn fẹ́ lọ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kí ni tán tí wọ́n mú gbogbo ẹ̀ gan afani sọlá aláìní ìlàdí fọ̀rọ̀dọ́ sọlá àtàlàbù wà á lè ilá kìrọ̀ mí iná sàádà tí nínú dábá sọlá aláìní ó ń ṣe àdúrà fún sọlá aláìní ẹni náà ó ń ṣe àdúrà fún annabi wa muhammad alẹ́dì dalẹ̀ náà òun náà lẹ́yìn tó ṣe wípé fọ́rọ̀dọ̀ sọ̀làájà ó ṣe ìṣe àdúrà fún annabi wa muhammad ó sì ń yan ọ̀ràn yàn fún èmi àti yín látara pọ́lọ́ máa ní yáyọ́ alẹ́dì ní amánú iná láwọn ọmọ láyé kàtàkùn ìṣọ́jú náà lànàbí yáyọ́ alẹ́dì ní amánú sọ́ọ̀lù àrẹ yìí wàṣálímù tẹ́sílímà oni
bẹ́jìn wà á lè yí bẹ́jì olú dáì lórí wà á lè yí bákanà àwọn ará alẹ́ ànẹ́bíwà muhammad olúwa bá sì kẹ́sìgẹ̀ fún wa alákìrọmí na àwọn ẹni àpọ́nlé asáàdàtí àwọn ẹni àsáájú annújaba àwọn ẹni rẹ̀ olúwa bá sì dára fún wa bá sì kẹ́sìgẹ̀ fún wa wọ́sán àbíhì láàájúmìn kúrìlẹ̀ kàánà ń fi ètò orí ọ̀rọ̀ ìrìnà mùtúrú bá wọ́n sọ́hàbí bákanà àwọn tán ra annabi lọ́wọ́ àwọn tí wọ́n rọ́kiri ká annabi wa muhammadu tèrí jẹ́ tèrí sẹ́jẹ́ lọ bá a sì kẹ́sìgẹ̀ fún wọn aláàjúmínkúrú wọ́n jagun pẹ̀lú annabiwa muhammadu ká annahun fi ìlú orí lọ́kọ̀ ìlú ìdá mùtúrú bá ká annahun tó bọ́wá rí wọn níbi tó ti ń jagun ẹ̀ ń wọ́n rẹ̀ gẹ́bi ní mùtúrú bá irúgbìn àìjúlẹ̀ fi ìlú orí lọ́kọ̀ ìlú ní ẹ̀yìn ẹsìn ní bí wọ́n sì máa jà lọ kún ma rọ́fúrọ́fú alìbárùkù lọ́jìdí ya ń bí sáàrí àti wàhárọ́ka àti àdàbà àjúlbà ní ìrúyí ṣọ́bá ma rọ́fúrọ́fú alìbárùkù alìbárùkù mọ̀nàmọ́ná lójú ọgbà tí mọ̀nàmọ́ bá sì ń kọ́ lọ́jìdí ya ní ààyè lọ́jìdí ààyè kan ní jẹ́ ẹni mọ̀mọ̀ náà sì máa kọ́ tí mọ̀nàmọ́nà bá kọ́ ní òjò tó bá fẹ́ rọrùn ẹgbẹ́ ilé ó sì mọ́lẹ̀ lónìí ọ̀gbà tí ìmọ́lẹ̀ ẹgbẹ́ sì mọ́lẹ̀ lọ́bá sì kẹ́sìkẹ̀ fún annabi muhammadu wàhárọ́ka àwọn oko ti sọ igi ọdẹ àbàání àwọn ẹka agi igi ọdẹ àbàání lónìí tó bá sì ń fẹ́ lọ tó ń fẹ́ bọ̀ olúwa bá a sì gẹ́ fún annabi wa muhammadu èyí ní ibi ni àparí kọ̀sílẹ̀tù kùbà fí wọ́n ní ṣe sọ́rọ̀